Please, for God's sake and in your own interest, don't drop this message anywhere, anytime, for any reason. You are warned. Amen. Money afe jiroro lori awon awon di amewa mo si ki oku orire lopo lopo pe o wa labe idanileko yi mo gbagbo pe ati mi ati wo ni Olorun yo se lori seri onko ni alele taleba awon kan mi wa alele won o se se ka ma ba won sugbon laarin gbogbo ti owoye pe oni lati le laye ri daju pe o le ijoba Olorun ba o je gbon ti mo so dada to ba je po ba se se ni ti en ba lagba lori ara e ke eyan ma waye o da pupo sugbon gba ta ti waye yi dadan ni ka laye yi ja ojo ta ba ku oni be eyan ma ni boji nigba miran ko mo ni le lorun se rinu gbogbo ohun to je Jesu logun julo ni gbogbo irin ajo re laye nje mo pe jobo Olorun ni gbogbo nkan ti Jesu fi aye e se o ko ni ni o wa su ni o gba ni niyanju ni o se se iwosan ni o je mo pe gbogbo e pata ori ijoba Olorun lo dale awon akoko ti Jesu fun awon eyan lo nje lofe leyin igba to ti wa su ijoba Olorun fun atan ni o ti an si ti tẹti sile won gbiyanju lati fi Jesu joba aye oko ipo aye sile tori ijoba orun nigba ti Esu lo ba Jesu to ndan wo leyin ogoji awe losan ati loru lai jeun ibi ti Esu ti doju idanwo ko Jesu o ni agbara pupo so okuta won yi di akara sugbon ni tori ijoba orun ki se tori ti enikan bi ko se tori ti wa o ko o bori idanwo satani gbogbo ti Jesu wa se laye Jesu o wa saye lati nitori kenikeni o le ba bimo ki se tori n to se wa kunu Jesu o wa kuku oro lori agbelebu nitori ko le ba aroko fe Jesu o wa kuku oro lori agbelebu ko jiya bi o le tori ko le ba araya Jesu oku nitori ki o le ba lowo oro ti mo nso yi o le sajeji leti e sugbon yenu oro Olorun wo o ri pe daju daju otito ati ododo ni won to ba wo igbesi aye Jesu papa fun re olubalawa o ri pe ni gbogbo oju aye e ko le nkan aye kankan ohun to si wa lo kan aya re a ma se pe olagbara ati kole ni ko ma ma ko ni o won so pe ti wo ba lagbara ati kole omo ko o sugbon ti mo so fun ni pe ma gbe ohun kankan le aya e debi pe yo gba ijoba Olorun lowo e awon agbara to ndoju ko eniyan po laye
ko si si nkan ti won nfe lati se nu aye eniyan ju pe en to se pataki julo yen kan gba lowo e o na ni jobo olohun eh to ba wa fu gbogbo aye lowo to ni moto to ko le se to ni yawo to bi mo repete to gba awon eyan sise to kawe gboye to ni gbogbo nkan te eyan ni ti ku ba pa oju e de bi oloro nu bibeli to wa bara re ninu seuru anfani ki loje Jesu tun pa opolopo owe te ba ti ewe inu owe Matthew ori ketala to ba dele olo sele lori ogbo ijoba olon si dabi abe ti gbo ko so pe ijoba aye dabi ko si nkan to kan pelu ijoba aye enu nkan to kan pelu ijoba aye ko ju pe bi a o se gbe ni alaafia ninu aye lo ohun si ti so gan wi pe alaafia ta ma ni ki se ninu aye gan ninu ohun ninu Jesu ni alaafia wa wa ki se ninu aye ninu to so fun ani pe ninu aye e o ri ponju e tujuka tori mo ti segun aye Jesu so bi ko ni se e ro pe alaafia ni mo mu wa saye ni ki sa alaafia o o ni ida lo mu wa saye opolopo ni be yin oye o ni mo wa lati de yin oko ko aya e so mo tun mo yen ituma re ni pe nigba ta ba mu okan ninu igbala ti ekeji ba sori koko ati jo yen ile won le toro mo nigba to mi isu atomo olon ba bere si gbe o wa ku owo omo olon lati digbagbo e mu ko le ba adorun opolopo igba lo je pe gbara ta ba gbagbo awon obi wodo ta wa igba miran gbara ta ba gbagbo awon ara bi se wa do ta wa gbogbo awon ore koriko so wa won pada leyin wa nigba ti an ba ri pe igbe aye ti wa ti yato sta won opolopo owe ni Jesu pa lori ijobo orun okan ninu oro to tun wa so nipa ijobo orun la fe ki si bayi Matthew ori 25 moka lati ese 1 Matthew ori 25 ko si fi okan bi a se nlo ninu eko yi o wi pe se di loni mo wu aye titi mo de wu nu ojo te ba kiesi lati nu ojo de nu ojo oro ojo bo orun a gbe gege mo se mo paro te ba lo kaakiri e o ri pe n to gbode kan nisisin yi ohun aye ni katagile genge ni waju oluwa ka gbe obo obokun oloye wa sile isin ka wo so to da ni waju oluwa lati fi ogun olorun han a kuku so po buru sugbon je bo ni ijobo olorun wa loka aya wa eyin eyan olorun ninu we Matthew ori 25 nigba na ni a o fi ijobo orun we awon mondia mewa ti o mu fitila awon ti won si jade lo pade oko yawo marun ninu won se ologbon marun si se alaigban awon ti o se alaigban mu fitila awon won ko si mu ororo lowo sugba awon ologbon mu ororo ninu kolobo pelu fitila awon nigba ti oko iyawo pe gbogbo won to gbe won sisun sugba laarin oganjo igbe ta soke wi pe wo oko iyawo nbo e jade lo ipade re nigba na ni gbogbo awon mundi awon ni dide won si tan fitila awon se awon alaigbon si we fun awon ologbon pe fun wa ninu ororo yin nitori fitila wa nku lo sugba awon ologbon da won li ohun wi pe be ko ki o ma ba se alaito fun awa ati eyin e kuku to awon tin ta lo ki e si ra fun ara yin nigba ti won si nlo ra oko iyawo de awon ti o si mura tan ba wole lo si ibi iyawo a si ti ileko
ni ikeyin li awon won di ayoku si de won si won wi pe oluwa oluwa sile ko fun wa sugbon o dahun wi pe lo to ni mo wi fun yin emi ko mo yin nitori na e ma sona bi eyin ko ti ma ojo tabi wakati ti omi eniyan yo de a fe keko lori awon mondia mewa ohun akoko re o gbon mi ye o time pe lowo lowo n Jesus soro o si sese ko we to ni ojo ti e o jo mo pe ni awon mondia mewa yi oje kan nu won bo se joko yi oje kan nu won se ri awon mondia mewa yi mewa ni won la papo a o pin won ni ese ikini nigba ta di ese ikeji la to pin won si group meji lese ikini yen a pe won po ni won ndia melo mewa kini yen toka wa si gan yen so fun pe laye ta wa yi o ati ninu ojo o olorun won yen enikeni ni po si bi asewo ba wa church jale sugbon ta mo reti ni pe ko gbagbo ko gba Jesu ko ronu puwada bi gbomo gbomo ba wa a o le tilekun church mo sugbon gbomo gbomo le wa church lati wa gbomo nsosi gan papa te o ba kisara asewo le wa church ko si ma wa gbe awon brother asosi subu te o ba kisara tori pe awon ta nso nipa awon won yi won ki se pe boya won wa so professional te ba ri doctor aso re leyi da mo pe doctor ni te ba ri nurse aso re leyi da mo pe nurse ni te ba ri awon olopa aso won le fi da won mo be ba re lewon aso won le fi da won mo be ba re egun aso to wo leyi da mo be ba ri mechanic aso to wo leyi da mo be ba re leha aso to wo leyi da mo se nkan ti mo so yin dada aso won lo nso iru ise owo won o de ya mi lenu loni o bi pe ninu church awon christian kede lowo lowo bayi ihinrere tonton to sese de ya ri pe paul so nipa ihinrere miran ta won ara galati agba ti ki se ihinrere ti an fi bi won sinu igbagbo won ti ye ku onu igbagbo eyan ma ku onu igbagbo lai mo se ngba samsoni nigba to ku de ekowo ota oba se ba so pe won gbara awon jigi se ba so pe won lo won jade lo bi ti gba ni so wa mo gba to lo rin ku lo do re so mo gba na ni irere opo awon irere kan ti daje loni ti won so wi pe bo ti eje pa n fi aso dele ha mo ko need ka fa so do mo olomo bo ti le je pa n fa so de gun mo a n fa so da were gan mo ko ni lo pe ka fi aso da omo olorun mo bayi ohun ti won so fun ani pe omo olorun le wo ohun ko o le je ohun ko o le joko ni bi kibi o lo si bi kibi loruko ominira o ti mo wa fe mu jade fun yin re o e kiesi o laye yi apawapo orisirisi awon eyan lo ti kun church denu bayi to je pe to ba fi eleran ara se gbekele o ti subu tan o to mo lo pe arabinrin kan lojo kan n to se yi oda o ni so bi evangelist lagbaja o si da ko evangelist yen o ni se bo na ma katike o to si lo so ngbe mi na wa ranti pe evangelist ya ma ma katike lo to mi na ya da ke no mi o mo ti won so mo iru yen po nu ojo loni to ba wa fi eleran ara se gbekele to je pe eyan lo nwo o ti de leta ko to mo o je fi Jesus si awoko si re oje fi Jesus si apere re to ga julo o ni e ma wo Jesus olupile se ati alase pe igbagbo wa akopọ ni taye awon wundi amewe wa akowo po ni ninu aye ninu ijo gbogbo won a pe won ni wundia gbogbo won ajemewa laye yi lati papo sugbe fi okan ojo ti ipe badun iyapa osele group meji lo wa ko o le wa ko si group better tori pe agbara meji lohun dari aye o agbara olohun atagbara yesu agbara yesu senu aye awon ti e agbara olohun na senu aye awon ti e njo mo pe yesu le force are ni olori
Olorun na o si le force are le olori en to ba cooperate pelu e le je ma sise ko ju ba nlo o mi pe bi aye e de duro loni gan o le je latowo e lo ti wa awon kan ti mo so e soro gbagbo sugbo ogun afofa lopo ju ogun esu lo se kan ti mo so yin dada akopo ni taye yo ko wa po ko ni se nikan ta ma le ku ni church ko center so pe o mo wa sugba kilo lukuluku wa se kilo lukuluku ni soka kilo gbe sinu kilo ba wa laye lati pa nipo baba dorun a o yapa ti pe ba ti don bayin tabi ti ku ba ti de omo iku iyapa kan ni ku je so le ma je yapa aye raye ten to ba lo to ba je pe nu Jesu lo wa ti won na to wa laye na to ba pada ẹtun rira sugbọn to ba je pe igbe aye yin ba ti yato laye e le jo ma so ori bed kan na inu iyapa nbo o iyapa ti wa already nti o fi pe iyapa ti de o na ni ojo ti pe badun a mu okan a fi okan sile ko fi okan a le po bi gari omi ninu church ke ma dawo ke ma gbadua ke ma foke ke ma patewo ke ma korin olohun oni wo ko yin ojo olohun loju se ri n ta wa npon gege yen erira ni waju olohun so pe so si nsekun o sugbon polopo so si tokun loni iru awon eyan wo lo kun be nti ba so gan niyan o ojo ti pe bado gongo so igba yen lulukuluku o to wa mo ipo re ma je opeju fun e o wa oje kan na awon di amewa yin ikanio bo ye gbe akoko lo wa o bo ye gbe keji lo wa o ni igba ta tes waju o ni marun ninu won si ologbon marun si alaigban ka ti e to de beyen so ra won mu dia mewa yi won gbianju pupo lati ba oko iyawo wole so pe won na gbianju bayi wa laaro wa losan wa lale adura isoru edawo gbogbo nkan pata igbe aye wa mi mo ka mo sa fun ese ka mo wa sin rere o de da o o de gbianju o sugbon gbogbo awon ti n se danwo ko ni mo paasi ogun logo awon to se danwo won ti ro pe awon ti ko the last thing tan le ko awon gbianju gan bo na se ah bo na se wa fail bo na se wa fail o tumo si pe eyan le gbianju come on make wo bi dada o awon di amewa yi won gbianju pupo lati ba oko iyawo wole kini yanju won won fun oni point meta lori yanju ti an gba ikini won di ani won ko fi yen soka won akoko niyan won di ani won ta ba si pe enikan ni won di a yen tumo si enikan ti o ba ra eje Roda mi se iwo gan le pe re ni mun dia bro si wa ta ni won obinu ese laarin wa sister so le pe re ni mun dia mi so ro mun dia ni pa tara gan o tori ai mo ye mun dia ni pa tara lo nda ese mi mun dia mi wa ninu aye mun dia ni o sugbon oja ju digbolugi aja lo won so ni pa won dia ni patemi e wo awon won yi won o bara won jeri won o jari won ija won e sagbere won e moti won e mo siga won e di yanu won e ba enikeni se fanfa salaye mi ye yin omo olon gidi ni won o akoko ti mo fe ko kiyesi niyan o ko le mo bo se le to lati wojo bo orun to ba wo be won dia ni won en ti o ba re je ko si akosile ese nipa won ko le mo ipe lati wojo bo orun o ni loju won ode se lo nkan to kun to ma mu ki yan wojo bo orun o ju pe ko so pe won ode se lo o le mo de se sibe ko wo na o gbo mi ye o ohun keji o ni pe won ni fitila won si mo fitila won lowo yen wa ni ese kini yen na ni mo si nso le lori o won ni fitila won si mo fitila awon dani kini tumo yen won o je ki imole won o dookun won o gbe igbagbo won pamo
ẹnu wọn ò bò láti máa sọ̀rọ̀ ọlọ́run wọ́n ní ìtara fún iṣẹ́ olúwa wọ́n gbìyànjú gan o fìtílà wọn wọ́n gbé dání ṣé wọ́n náà mọ̀ pé fìtílà àti ìgbà míì wà tó bá travel wà gbé fìtílà ẹ̀ pamọ́ tó bá débi tí wọn ò ti mẹ̀ ẹ́ wà gbé fìtílà ẹ̀ pamọ́ ọ̀pọ̀ ọgbà ló jẹ́ pé nírìn àjò rẹ wà gbé fìtílà ẹ̀ pamọ́ ṣùgbọ́n àwọn wọ̀nyí wọ́n mú fìtílà wọn kiri ni ìyẹn ni pé ibikíbi tí wọ́n bá lọ ni wọ́n mú ìgbàgbọ́ wọn lọ iná ìgbàgbọ́ wọn sì ń jò gẹ́gẹ́rẹ́ ìkẹta wọ́n jáde lọ pàdé ọkọ ìyàwó wọ́n gbìyànjú o ìkẹta tí wọ́n ṣe nìyẹn wọn ò sanlẹ̀ lọ́jọ́ marriage wọ́n jáde lọ wọ́n take a step wọ́n gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ láti mú oríire ayérayé bá wọn wọ́n jáde lọ pàdé ọkọ ìyàwó a máa san nìkan ni wúndí atọ́ wà ládùúgbò ni wọ́n á kíyèsí tó bá jẹ́ pé àwọn èèyàn ìbá jẹ́ wúndíá síbẹ̀ tí wọ́n kùnà tí àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n bá mú fìtílà wọn lọ́wọ́ síbẹ̀síbẹ̀ wọ́n kùnà pẹ̀lú fìtílà wọn tí àwọn wọ̀nyí bá sì jáde lọ síbẹ̀síbẹ̀ pẹ̀lú ìjáde lọ wọn sì kùnà kí la fẹ́ sọ pàtì ìkíní kí la sọ nípa tiẹ̀ tó jẹ́ pé títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí ò tí bọ̀ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ìwọ gan mọ̀ tó bàjẹ́ lóòótọ́ sí rẹ pé àwọn nǹkan kan wà tí wà tọ́lọ́njọ́ ń fà nínú òkà yẹ ǹjẹ́ ń pè lẹ́ṣẹ̀ nìyẹn ìgbà tó ọba sọ̀rọ̀ ń dà fọlọ́run lórí point kan ọwọ́ kan ń kọ̀wé sára ògiri lóòkà yẹ pé nǹkan yìí mo kúrò kò dáa kò dáa ngbọ̀ ya ẹ̀mí ọlọ́run wá silent ó ti àdá bẹni pò sínú ẹ̀ mọ́ ngbà tó correct ẹ títí tó gbọ́ kí lọ fẹ́ kọ́ ọlọ́run wá ṣe fún ẹ ẹ̀rí ọkàn rẹ wá dàbí ìta fi irin gbígbóná jó ọwọ́ àti ẹ̀ wá ń ṣe nǹkan yìí ò tiẹ̀ wà mọ̀ pé ọ̀dà mọ́ báyìí ó sì nírètí pé ọkọ rẹ wà ní òwe iye o àbẹ́ẹ̀kọ́ ọ̀ka sára sí ọ ohun kejì tí mo tún fẹ́ kó kíyèsí nínú ibi tá a kà yìí òun náà ibi tí mo ti ń ṣàlàyé lọ́wọ́lọ́wọ́ lórí fìtílà ṣé ìwọ ò ń gbé fìtílà rẹ pamọ́ ǹjẹ́ wọ́n mà ọ́ nílùú yìí gẹ́gẹ́ bí kírísítẹ́nì ṣé á tiẹ̀ mọ̀ ládùúgbò ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run àdúgbò rẹ tiẹ̀ pọ̀ jù gan ṣé á mọ̀ lẹ́ẹ̀dẹ́ tó ń gbé ṣé á mọ̀ ẹ̀nílé tó ń gbé gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run ǹjẹ́ wọ́n lè rí ọ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ ǹjẹ́ ọ máa lẹ̀ dí àpò pọ̀ láti gbógun ti láńlọ́ọ̀dù lé yín ǹjẹ́ ọ máa lẹ̀ dí àpò pọ̀ pẹ̀lú tẹ́nàntì láti gbógun ti tẹ́nàntì ẹlẹgbẹ́ yín ǹjẹ́ ọ máa lẹ̀ dí àpò pọ̀ máa sọ̀rọ̀ ẹlòmíràn lẹ́yìn kọ́ máa rojọ́ káàkiri agboolé kọ́ máa sọ̀rọ̀ ọlọ́rọ̀ kiri ǹjẹ́ ìmọ́lẹ̀ rí o ti do okun ohun kẹta tí mo fẹ́ bí ọ nípa ibi tá a dé yìí òun náà ni pé ǹjẹ́ ìwọ jáde lọ ǹjẹ́ ìwọ tiẹ̀ máa ń gbégbèsè ju onítara gan fún rẹ so o lè sọ wípé iye ẹ̀kọ́ bíbélì tó pajé o lè ká níbi tó múra dé iye sóòrù tó pajé o lè ká ǹjẹ́ o lè sọ pé ojú lóòótọ́ tí àwọn ohun yìí tí wọ́n gbégbèsè yìí tí wọ́n bá kùnà bó o lò sí ní kùnà tiẹ̀ ohun mìíràn tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká tó wò òun náà ni pé ọgbọ́n àti ẹ̀gọ́ ló mú ìyàtọ̀ wá sáàrin amẹ́wẹ̀wà àìgbọ́n ni kò jẹ́ kí àwọn márùn-ún wọlé kì í ṣẹ̀ṣẹ̀ àìgbọ́n ni ọ̀jẹ̀ kan wọlé kí mo fẹ́ fà jáde níbí ni wípé ohun kékeré ní ṣe ìjọba ọlọ́run ọmọ ni o ǹjẹ́ ẹ gbọ́ mi yé kì í ṣe nǹkan ńlá ó ní ẹ mú àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ fún wa wá àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké tó ń ba àjàrà jẹ́ nǹkan kékeré ló ń ṣe ìjọba ọlọ́run mọ́ ènìyàn mo máa ń sọ fún yín láti gbàdégbà pé ẹ mọ́ jókòó di pé n ò mu tí n ò jalè àwọn míì náà wà tó ń ti ẹ̀sẹ̀ sin kristi tó ń tẹ̀lé kristi tí ẹ̀ jalè tí ẹ̀ sì mu tí mo mọ àwọn mùsùlùmí kan tí wọ́n mu tí àwọn abọ̀rìṣà kan wà tẹ́ ẹ mẹ́mú èèwọ̀ gan nínú ìsìn òrìṣà míì láti sí wọ́nà ìyàwó èèyàn kọ́sáàkó láti mọ túmọ̀ gbogbo ẹ̀ fún yín láti mọ sọ details ṣùgbọ́n nínú àbáláyé àwọn ìsìn òrìṣà mìíràn èèwọ̀ ní pápá kódà èèwọ̀ ni nínú ìsìn àwọn òrìṣà míì tó bá gba agbára kan nínú agbára òkùnkùn
ewo ni fun o lati ba iyawo ni yawo yawo ore re se asepo ojo ba se nkan yen bayi ojo na le mi obo pelu agbara to wa nu e nigba ti awon emi esu gan ba nlodi si awon nkan kankan to fe ki awon emewa awon o se nkan yen tori ki agbara ko le tesi waju nu aye won ronu si o on ke kiri ni se jọbọ olorun mo eyan ti nkan kekere wo imi kinkin leti awo gbe giri ni o awa ni pe eje anunu ka ma je nlo boju ba ku nbe okun le ku nbe o bo tu le ki ese okere mo to ba wa nu aye e o le ma si pastor o le ma si anybody ninu church ti ese ba wa ninu aye re olorun ri o si ma omo to nbe koro si omo ironu okan papa Olorun o si ni respect fun enikeni yo da ese lejo ni bi kibi to ba ti ri ese to fi okan nigba ta de ese keta awon ti o se alaigba mu fitila awon won ko si mu ororo lowo aigban won o farahan nipa mi mu fitila lai mu ororo lowo ibi mo wa nlo gan niyan professor alai pupo lori bi o won mu fitila sugba won mororo kini tumo ororo lopo igba lati gbo eko lori bi ri ti an ti tumo ororo fun wa lori sirisi ona awon miran so pe emi mimo ororo yen tumo si ami ro an so wi pe ifikun agbara olorun ifikun agbara emi mimo ibaptisi emi ma ti bebe lo ki ti esi ba olorun se tumo re fimi lo ninu gboju oke ko wo bi se ri awon marun to gbe fitila awon lowo ti won amu ororo lowo ororo ti won o mo lowo ki se po ororo si nu fitila won se ri awon won di amarun ologbon nigba ti han da ororo sinu fitila won tan won tun wa mu kolobo mi yato si fitila ororo wa nu fitila kolobo mi tun wa wa to je extra won tun wa mu ororo won da si se ri kolobo ti han mu lowo ti han da ororo mi si yen un la won alaigbon won ne se ti ri ato terin to wa laarin won bayi awon yen oni kolobo extra ti an le fi ororo si to na won o gbe extra ororo lowo yen ni pe won o mura sile fun aiba mo oko yawo le pe nti o se ijọba olorun mo opolopo re o o na ni aigbon tabi ego ba se joko yi ogun logo wa lo je pe nkan to nsele si wa lowo lowo bayi a mura le fun se mo paro a mura le fun elomi o mo pe bi gbagbo se riri elomi ro pe butter ati breading gbagbo awon mundia marun alaigbon awon o mo pe oko yawo pe tori na won ronu pe o nilo kawon mu ororo miran lowo aiba mo o oko iyawo le pe en to si ma se ilekun ijọba olorun mo opolopo eniyan ninu ijo loni ni pe won amura sile fun awon idojuko to nbe ni waju iru e na sele sawon israeli nigba ti an ku ni le egypt won o ma wipe ibi kan wa nu aye awon ti won o de ton ni ro mi mu won o mo pe ibi kan wa nu aye awon ta won o de ninu aginju ta won o ni ro njeje awon o mo wipe farao ti le le tun tele awon papa awon o mo wipe awon ton ja ogun laginju awon o mo wipe won o ton kan omi kan leyin igba to ngbe ba ti gbe won fun opolopo ojo won o ton kan omi kan ti o ni dun ton to pe odo yen ni mara awon o mo wipe ile ta won lo gba gan pe awon to wa nibe awon omiran ni won won o mo pe ogun kan be rara ai mo pe ogun be ai mo pe ogun bo yen nlo fa ti awon omo Israeli ti o fi ba won ni ijafo to fi dabe ni pe opolopo won won o le dele ileri je n so fun won ikan ni keyan ku ni egypt step akoko nu
yen ni gbala okan ni ko de ile kenani olorun to mu wa jade na lo fe mu wa wole o mu wa jade ko ni egypt sugbon opolopo lo segbe si aginju won o de ile leri o se se ki yan jade ni egypt sugba command kenani so mo pe lot ati yawo e won jade ni sodom so pe yawo lot ku ni sodom ati gomora sugbon ko de biye mi o si fe ko pari irin ajo e saarin ona gbo mi ye daada bi ade yo loju ona igbagbo anything lo le sele oko iyawo re le pe kini tuma re oko iyawo to n reti miracle e se iyanu re le pe o nja gbo ko ya agbara di ibi elomi o ti pada niyan o aimo ye to ti pada nigba ti won de li oko odun kini koja odun keji koja odun keta koja odun kerin koja won oro mo won si wa ro papa pe won o so fun wa pe bayi ni o se ri odun keji koja ja odun keta okoja ikarun ikefa ikewa awon oro mo wi pe o se se ka won de li oko ki omo pe ko to de ti won ba ro mo ni awon iba ti mu ro kan won sile gbon won omo pe be ni ori ro mo bayi mi o so pe ko mo foju bi wo ojo waju e o sugbon fi okan pe awon won di alai gba won o mo wi pe oko yawo le pe ninu ojo o le ri nkan ti o ba o leru igba mo wa ko mo reti ife nibi kan ko ri korira en to ro pe ko gbe olaruge lori nkan to nse o le ma meri e eni to foro e pamo si lowo o le ma soro eleyin o ko ma gburu are nibi to ti reti eni te ejo ngbadua o le lo tu ofo eni te ejo wa church o se se o le mama ke ejo ma jeun ke ejo ma mu sugbon sibe ko si mu amu oro re lo sinu egbe won loru en to ore ti to ro pe boya e fi ara lo ni si o le ti lekun won lojo kankan so pe won bo sun awon kan to lero niyan ke to ba de bayin o kan ro pe ah ah ninu igbagbo yin na awon alaigbon to ko banu awon o mura yen le o mura yen le awon to lero wi pe won duro ti o won le sa fun e lojo to ba le lati jesu o pe ojo to leju fo jesu na me yin re yan sa ku lodo re awon to ro pe to ba dodo won o ri iran lowo awon gan to ba wa dodo won isoro aye ti won gan no ko waju e ngba ba si wa lo tan won bere yeye won ejo npo ko jesu kan na ni o ejo nle pa ajobo orun kan na ni o to ba ki sara isu o si lo yen fun lati mu ko dara pon ma awon wundi alaigbon won na o de se gbe pelu won onti ororo ti tumo si o na ni awon nkan to ye ka mura sile ai ba ma on ta lero le sele o le pe ko to loko ki se wole ni akoko o le pe ko to ri yawo fe olodun mu re nikan le di oni ki se wole ni akoko o le pe ko to ni lari ngba miran ko tumo si pe oni ni lari niwon yi ti olodun pinu fun e sugba ki se wole ni akoko to ba mura awon nkan won yen sile nigba ti nkan yen ba subulu o je nso fun o o pada aimo ye eyan lo ti pada tan kan to mo pe awon se kini awon ti pada ti e ba wa wo ese ikarun onigba ti oko iyawo pe gbogbo won to gbe won si san nigba ti oko iyawo pe so my because enti re awon akoko miran ma nsele be ti rewe ti oko o bu eniyan
nigba ti on teyan ore ti oba tetede adanwo niyan o nigba ti oko iyawo pe gbogbo won bi an se je won dia to won si togbe won o wa togbe nikan e sa mo tun mo gbe won o wa togbe nikan won tun son eyin eyan olohun ti lo so ijo di dakuda loni o ma runu si lati gbade igba ka so pe jesu ba lo de ni nkan bi odun 1980 81 82 83 igbagbo dangba na ju sin lo owo opo to bayi na jo nigba na o sugbe je so fun iwa mi mo wa nu jo igbala to ton wa nu jo ogu olorun nbe ninu jo ise iyanu nbe ninu jo agbara olorun nbe ninu jo se ri awon omo olorun igba yen ni igba atijo awon omo olorun igba atijo won yato gedegede so omo olorun sin mo kan wa ro pe se jesu se bi jesu o yi pada a je pe boya agboyin riri o ti to mo to ye pe iriri igba yen na la ba ngbo loni emi wo ye pe ko si ko ye ko yato sinu igbesi aye wa o sugba ki lo sojo di dakuda oko ya o se kini o ti pe lopo ejo loni ki lo wa nu wa su ta ngbo ti se pe ba se da alaye luku ori wo se sori kini gbogbo adua wa da iwo gan gbogbo adua to gba loni to gba lana to gba lo se to koja me lo nbe lo so fun olorun pe oluwa wo mi pale ko ton mi ma Oluwa je ki ina orun ko bo sinu aye mi ina Olorun Oluwa je ki ngba na je Oluwa mo ni lokan lati wa su oro re ni ibi gbogbo ti mi sode nipa agbara emi mimo Oluwa igboya ti a fi so oro Olorun Oluwa je owonu aye mi kini koko adua wa loni Oluwa ara so fun mi Oluwa fun lonje Oluwa ara moto fun mi Oluwa sanu mi je ki se mi omo lo dede a si dupe lowo Olorun opolopo awon eyan loju won tin si bayi tori a ri pe ti ba si pe Olorun ba kuku arrest n ton sele bayi awon eyan kan so wa di jeun jeun tori pe awon eyan ti mo lo sori oke lo si petele lo bere adura tawon eyan gba o ri pe lori ko le da fun ina ni ai mo yi lokan re ni o da fun okan re wo ba de ka bi oro Olorun dada oni mo fe jo gbogbo lo eyin ayanfe ko le da fun kesi wa ni ilera bo se da fun okan yin en ti o da fun okan re ko da fun en ti o ba da fun okan re ti okan re ko se dede pelu Olorun ko da fun eniyan eyin eyan Olorun oko iyawo ti pe bayi o sa pe Jesu ti ide atin re ti e ti pe ogun logo wa lati won na ronu soro aye e gan ronu soro aye e se mo man so lati gba de igba e wo se ba se gba ri ibere ni o se ba se gba rin e wo ye pe to ba je pe bayi la se gba awon ara awaju bayi ni Paul se gba ti Peteru gba ba wa se bayi e ro pe iriri ododo ti wa loni ni nigba mi ti mo ba joko ti mo ba ro kin lo de ti awa igbagbo odi oni ta fi ya lai lagbara be te ba de no jo loni bawo yen se fede fo lotun a ma fede fo lo si aso tele o ma jade bubu o ma sele kini ipa ti nkan yi nko ninu aye wa mo to ma ronu si a ma se pa agbadua ni kilo fa to fi dabe pa dua wo gba kilo ta fi gba awe to dabe fo lohun ogbo nkan ka ti sele ni o asigbodo wa nkan to sele ri bi bayi oko iyawo ti pe ati togbe asi ti san ti Jesu ba ba wa lori orun emi a le lo bi kankan o akoko wa tin lo e je tun lo si awon apa miran won ni loganjo igbeta lairo tele iyen ni ese kefa loganjo oru igbeta eyin na ma pe ipe kan bo wa do nje ti e mo nfi okan se mo ronu le lori gan pe ti pe ibadun se won lo bayi emi ro pe nto ye ko je ronu waju lo niyan o
ta loma boya ile oloma kipin yin o to do bayi ta loma boya ajo tanda agba kipin yin o to do ta loma boya osu yo pari ta ri ari igba salari wa kipin yin o to do ta loma boya oja tin bo auna kipin yin o to do ta loma boya a o sun a o si ji laaro la kipin yin o to do ta lo le so pato igba ti pe yin o do logan joru nigba ti won oro tele ni pedo e je nso fun yo teni keni ba nso fun yin tabi te ba ngbon bi kibi pe igba kan ni jesu ode ara mi na ton ni ami wiwa oluwa ni ara mi na ton ni tori pe ori o ni awon kan ma so pe nibo ni wi agoko wiwa re gbe wa nibo ni wiwa nibo ni leri wiwa re gbe wa akan so pe oni de akun si ma dajo akan ma da osu akan ma da odun to je pe baba wa lorun nikan lo si ma akoko yen ara mi wiwo oluwa na ton ni ami kan na ton ni yen oni pe won so pe christ wa nbi abe ti ri ka ni e ri ka nu be li pe awon kan ti e so pe o ti de bi ako yen o ti de bayo ngbo ba ya le ma gbo pe jesus ti de bi kan jesus ti de bi kan awon kan si ma rush ka kiri lati lo wo awon kan gan wo ko a kan wo balu mi a ba gbo pe jesus ti de jerusalem a kan lo ba nbe o mi a ba de be no ri pe ki se jesus nazareth lode oni e mo mi kan ami kan ton ni yen ko se ni to mo gba ti akoko ohun to se pataki fa ni pe ka mura sile se ri ejo ewo mi nbi je mo to kan mi julo ninu aye yin ke edorun ni o ke edorun ni teni kenu no yin oba dorun wo na wojo to tin ba bo na ojo to tin ba bo kini nkan to ma tender tora yo bi o lere o a ma se pon mo ni ngbe ba jo ira yin se ro pa yo dede daru ri o pare nka yo pare aye o pare ba yin ngba jesus ba ko awon eyan ti e lo tan orun o tun ma ran osupo o tun ma yo abi oye ni ojo o tun ma ro ojo ni tori e dawo duro ina nepa oni lo oja oni 30 iwe iroyin o ma jade radio na o ma royin television o ma so ti e ile yin oni tori e wo njo jesus bade lati fin lami pe jesus ti de rara o nkan ko ni miss inu le anybody enu awon ti o miss inu aye won si ni mu kankan jade nbe ni awon omo olon ti won mo ratan awon won di amarun ologbon je nkan ti ma so yin dada awon ti awon niyan logajo igbeta ariwo nla so oko iyawo de o e jade lo pade e kilo wa sele si awon wundia marun ologbon ati awon wundia marun alaigbon ni ese ekeje nigba na ni gbogbo awon wundia won ni dide elomi wa to pe bi an ba ji ki ji awon wundia won yi ori be o awon kan wa won le sun lori omi orun run alorun so to orun ba ti ro olorun ju boya lo de jobo orun ko si bi o ti le sun o le sun labe waasu ninu sauce waasu nu ile o to sun bi ise a popolopo gba na ga ma kan table mo lori sleeping on duty sorry sir waasu nu moto abo isun o sun nu moto o sun nu ile o sun sauce o sun soru gbogbo gba sai bikibi o sun bi ise koda ge elomi a ma sun loju ona lo bi titirin lo boye iriru eri pa ka ma sun lori irin tese won si ma ta se won si rin lo won si sun to ba je pipo yen lo oni didi le france to ba ma de jobo orun o le ma claim pa wa born again o sugbe mi to ba le oyen ki se mi mimo emi esu paraku ni awon won di ayi ori be okan won ji amewe wa ni adide ese ikeje niyan o oni won si ton itila awon se awon alaigbon si bi fun awon ologbon pe bi wahala wa re o awon alaigbon wa ri pe fitila awon se kini ohun ku lo won wa wi fun awon ologbon pe fun wa ninu ororo yin nitori fitila wa nku ewo ijewo won suko ti peju
ibaje pe yan ti mo pe fitila awon ku lo nigba to di pe won o le wa su irere mo laarin osu kan ti won oba elese soro igba yen lo ye kon ti mo pe fitila awon ku lo nigba to won ti le gba awe kan soso laarin ose mo lo ye kan ti mo pe fitila awon ku lo nigba ti so oru ti ndi inira fun won lo ye kan ti mo pe fitila awon ku lo nigba ti igbe aye isera eni to ti dajeji igba lo ti e kan ti fura pe fitila awon ku lo nigba ti ati gboran si ase olorun ninu ijo to ba ti dinira lo ye kan ti mo pe fitila awon ku lo e mo gbagbe o oro ese kore o ta soro ese rara aba soro ese mi I soro ese ko e mo won dia ni won e mo ja menu lori oro ese ani pe won o su won ja le won o se pansa won o sa so wo to ba sa gbere o ti e jina si gbogbo n ta nso yi oro ojobo orun o ti e ko wo le active nu church o le je o sa ko je sunday school teacher ko je gbe oja korin ko ri omo aja lolo to ba tin dese wo sori awon eranko ti won o awon eranko to won wo kai wure agotan on daju olon waju olon adaju olon en ba tin dese oni covenant kankan anything lo le sele se en ba dese any time adua oran aya to ba change so to ba dese wo gbagbe lori oro run patapata oni ona kan si wa nbe a pe ni ona iwa mi mo alai mo oni rin ibe koja and dan son bi koja oro ese an so nipa nto koja ese ati wonu wa mi mo lo ati e to wa koja an tan pe ni wa mega tun wonu alaafia a to koja yan tun wonu awon nkan mi je n so fun o sori oro ojobo orun yi awon nkan to ma gbe wa debe o koja n ta lero mi o mo le fun yin o kabeli e dada o ye aye o awon alaigbon si wi fun awon logbon pe fun wa ninu ororo yin nitori ti fitila wa nku lo emi omo ejeri re to ma je lojo ikeyin fun wa ninu oro tori pe fitila wa e fun wa won bebe ebi adua o te peju ebe yen ti peju en ba fe bi olorun o better ko be las o ni ewo olorun nigbati e le ri o ni e pe nigba to wa n to si je ki eniyan buburu ko ona re sile ki elese ko ironu e sile nje wo mo pe ironu ese ton wa yato si ese gan ironu to wa bo ti ro pe wa se lo ma saboko lo se lo ma ku nle lo ma dogbon si o tin pinu o tin ronu ibi awon ibi to ma se ti pe badun pelu ironu yenu oken o le o ti se o bo to le lo baya la ye mi o ti ye dada o ti se bi yen o sugbon ironu o ni ki elese ko ironu bo si nko ese le o to ko ironu ese sile ko to le wole ni ese na sugbon awon ologbon da won li ohun we pe be ko e won sa ti won fun won igba mi wa to ba ma wo jobo olohun ugbodo wa straight forward o si awon mi o lori oro jobo orun yi to awon mi wa to pe won fe ko compromise ko te jeje awon a so pe a o si wa le to ba yen ko le to yen now ko le to yen o so fun pe be ko o se kini o le akan wa to ma so fun pe be ko o ni mind lati se awon kan to ba ma wo jobo olorun n to ma sa fun ni pe ko ma sa se olorun ko ma sa se olorun ko ma sa se olorun tori pe awon brother e won arin e loti o so pe be ko daddy a so pe ko lo gbe sagu emu kan wa o n so pe tori po je daddy e pe bill pe ka bo fun mama ti ko de be yen o be ko won le so po oto ni lewe mo get ready to suffer ona jobo orun ni yen o bo babo wo ba gbagbo to ko re o ti gbagbo o le so pe jerry ti nkan to lo fi ma wo so pe be ko aye yen ti kini o ti koja be ko o le ti gbadu agbadu afafe sona ko je pe enikan ojajare nikan ti olorun so pe emi olorun bo nsoro o wa so pe ko wa kiun oni ko wa kiun o de lo looto o de wa ti lekun won ni bo ni ah
wo igole to ba so pe be ko lori iyen gan so po se mo if you want to make heaven ti ya ko ba ji o de bi pe o wa so po wa njo nu ka so to ma be se ma be re adua obeta obere adua obeta ko ta adua re bere en ti si o ba yen loju on o ti mo po ti mu ile yin o le da ile yin o ta ye yin ba ti baje loju ona ile yin ti baje ke to dele niyan be ko once flatly bluntly ni a so fun awon won de alai gba ta lo ran ise be ko ko se to duro de eni ken loju ona jobo olohun njoye mi be ko ki o ma ba si alai to fun awa e ma ko ba wa itume enu e ma ko ba wa so pa la ko ba po church dada bayi wa fe ko be in ta won kan ma so nipa egan yo fe mu ko ronu ma tori won ronu n to ba wele ni lo le fe nu e so in ta won kan ma se si ogan yo ma ro pe ah ki mo atun se si lagbaja mo wo yen o mo wo yen to ba won kaluku lo le se be ko Beko, teni kani ba so pe o wa ni ba lo beko won bo lo won si abo lo rara o ko ba wa ise kini ki ba won lo mi o ba won lo won fo ni invitation o de mo pa won eyan won yi won ti bara won je loju ona o mo bi aye ti won gbe won fo ni invitation pe ko wa si bi marriage awon mo wule gba so fun pe beko Mama bi aye te gbe loju ona nto to lawo lenu oro awo le so pe kini ki but am mo yin daada ibi aye te gbe mejeji ko ba ife olo emi o wa bi marriage ki se pe ko ba ife ten kan so po nbo eta niye mo gba ma gba gba lowo won be ko be ko be ko se di anything ti o ba ko ba e eni kan se on fe yawo on fe yawo keji omo yawo keta wole awa pa mo lu awa ni o wa so pe o le wa ki lo fe wa se nbe akobirin jo bi mo yawo e karun bi mo ninu church yen wa ko o je mo ba lo ko mo ba lo fara kasa ijamba emi ko mo lo bi olorun o fowo si be kan won yari fun won won ni ki o ma ba se alai to fun awa ati eyen kuku to awon tinra tinta lo ki e si ra fun ara yin nigba na ni won si nigba ti won si lo ra oko iyawo de nigba ti won lo ra oko iyawo de awon ti o mura tan mo fe ko fala sibe yen nu bibeli e awon ti o mura tan ko fi re sipo yen latoni lo awon to mura ki si pe mura nikan won mura tan awon ti o mura tan ba wole lo sibi yawo nigba ti an wole tan ta ba ti an ba wole lo sibi yawo tan kini a so pa se a se ti lekan o di gba ti awa ayan fe ta ba koja lo si orun tan ka to si lekan orun sile titi ni o ma wa titi gbogbo o fi koja soke tapatapata ti o ni si en abi nkan ti ma so yin won ni akiyo se ilekan be losan ati lura be ri kanu bili yen gba ba koja be tan ni ti gbogbo ati ose ni kenu wa mo laye se nkan ti ma so yin dada ni bi bayi bi a se wonu gbagan ton ti se iyawo ni an ti lekan lati ina won si awon kan mode awon wo ni an se mode awon awon ndia na ni an se mode yi sa awon elese o wa wo po telese o wa idi ni e to ro lo so fun apo to ba je pe agbara kaka la ba fi gba olododo la nibo ni elese alai wa bi olorun o elese yo gbe yoju to ba pe awon alai gban won di awon ala won won di alai gban won yi won o le wole ti won o le wole won denu lekun enu ki lekun si ka wole step oro kan loku lo wa laarin orun apadi only one step igbese kan lo wa laarin orun apadi atorun rere enu ki o gbi ese oruko o sile ko fo ko si gbi ese kan wole ko si tile ko padọ pari ati tile kokon to de ni ese 11 ni ikenyin ni awon wundi ayoku si de mo n gbadu ape loruko Jesu o ni je okan nu awon ti o de ni ikenyin
won wi pe oluwa oluwa ari pe mo jesu loluwa jesu gan so nu we mati orikeje ese 21 oni ki se gbugbo awon to npe mi ni oluwa oluwa ni owole ijobo orun bi ko se awon to nse ife baba mi tin be ni orun opolopo ni o fun mi ni ojo na pe oluwa oluwa nre o oluwa oluwa awa ko wa so tele ni oruko re wo ojo nbo to je pe ise olukuluku ni tumo si nkan kan ma enu ti oku ni iwa mimo ah kilode ta se wo fi le korin kilode temere o fi le gbadua mo ti lo sawon ijori kin to gbagbo mo ti lo sawon ijori ti awon emere so aso tele nbe ti awon aje riran nbe tenikan so fun o pe bayi laye eri yin o mi pe latodo olorun lo tin soro aboku soro endori ti solu tolo soro pe samuel lo jade si ni emi esu ma bi an se camouflage ta ma fi juju bu awon eyan loju o de son ti o sele si fun nipa emi aje lojo ki o de sele be enikan soro o se wa ni kini gbeni ka soro o se ah o ma gbetan ni ikeyin ni awon wun de ayoku won pe oluwa oluwa sile kan fun wa won pe jesu loluwa ala n gbadura loruko jesu kristi oluwa wa ko to lati wojo bo orun awon alaji kan wa ngba ti an fe yawo won wa gbadura n source loruko jesu kristi oluwa wa ko senti o le yanu pe jesu general jesu wa for everybody sugba to ba doro ojo bo orun yi o olukuluku oma ipo to wa won gbe oluwa oluwa sile kan fun wa so pe adua kan wa to ye ka gba bayi sugba ti opolopo wa ta ri na ri po ye ka gba adua yen ikeyin lelomi o to gba o na ni adura sile kan fun wa oluwa sile kan fun wa adura ta n gba lowo bayi ni pe oluwa fun mi lowo oluwa fun mi lomo sile kan ayo sile kan obukan e ri pe gbogbo ile ko yoku to luwa si ko netuma to ba di ojo ikeyin amboluwa ba sile kun orun ti o ba sile kun orun gbogbo nta ni laye apasan pelu e sugbon o daun wi pe looto ni mo wi fun yin emi oparo ri o mi iparo looto mo fun yin emi o mo yin emi o mo yin emi o mo yin a to ti wa duode lati opolopo wakati nigba ti mo nse imurasile eko yi mo si akis mo si awari pe nkan bi ago mefa arole la won won dia mewa yi ti wa duro won si duro lati ago mefa arole lo ki won ni ki oko yawo ode titu da ago meji la oro wakati mefa an to wa du o wakati mefa e wa gbo to jade se ni keyin emi omo ni im ason da wo na duodo atun sun da wa mo pe mo ba re eyan te yan ti duodo abi atun da wo atun taji won gba riwo won tun fitin la se won sare lo gboro lo ra won pada de gbogbo wahala won wa ja si asan emi o mo yin ko ti e wa sanu kankan ojo anu re o ojo anu re looto ni mo wi fun yin emi ko mo yin nitori na kini ti jesu wa soro yi nitori na e ma sona bi eyin ko ti ma ojo tabi wakati ti o mi ni ayode boda mi sister mi mama won tene kan ma nse o je agbaju moju ona jobo orun en ta ba nba na jala wa iwari wo oja kiesi won di amarun ologbon awon wole iye wakati kan na ni ajo duro a sori ire leyin opolopo laala won awon di ala igba na se laala wakati mefa bakan na ori iburu lokan won o won gbadura fun pe loruko jesu kristi oro won di ala igba ikoni je pin re o oro mi oju bayi lo e tere be je gbadura lori elei loni o
dear friend, you have listened to the undiluted word of God, coming directly from the holy throne of the Almighty. Therefore, you have no more excuse. Obedience is better than sacrifice. Your destiny is now in your hands. Remember, the decision you make today will tell on your life tomorrow. Decide for Christ, holiness and heaven today. Tomorrow may be too late. If you need counseling, or you have a question of the message you heard, or maybe you need more copies of these cases or other messages on tape, please contact us immediately. Our address is Happy Home Foundations International, in care of Glory International Christian Center, P.O. Box 129, Bagan, Osun State, Nigeria.